Ẹ kú dédé ìwòyí o ẹ̀yin èèyàn wa. Orúkọ mi ò yípadà, Tádé Oyèjìrẹ́ ni mò ń jẹ́. Ọmọ Àjíjà bí onígèrè, ọmọ Bẹja nígèrè ó bàgèrè jẹ́, ọmọ Bẹja nígèrè ó túgèrè ṣe. Lórí ètò Yorùbá Pọ́nbélé yín lónìí, àwọn òwe tí ó jẹ mọ́ ọmọ òun ni a ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa. Àkọ́kọ́, ilé là á wò ká tó sọmọ lórúkọ. Ẹ̀kejì, bá mi na ọmọ mi kò dénú ọlọ́mọ. Ẹ̀kẹta, bí a bá kú ọmọ ẹni ní jogún ẹni. Ẹ̀kẹrin, bí iná bá kú a fi eérú bojú. Bí ọ̀gẹ̀dẹ̀ bá kú a fi ọmọ rẹ̀ rọ́pò. Bí ọmọ ẹni kò ṣe dí bẹ̀bẹ̀rẹ̀, a kò ní ìyẹn ò ní ká fìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn. Ọmọ ọsàn ní kó pọ́npọ́n báyẹ̀. Ọmọ àjànàkú kì í kúkú yàrá. Ọmọ ẹyá bá bí ẹyá ni ó jọ. Ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùsán. Ọmọ burúkú kò yá lùpa. A fi ọwọ́ pa ọmọ rẹ ni lórí orí bó. Bó bá jọmọ ọ̀tá ẹni ń kọ́. Bí ilé kọ́ bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni kò tíì dàgbà. Bí aládìí bá kú, ọmọ ní jogún ẹbu. Ọmọ tó bá ṣipá là á gbé. Iwájú ni pẹ́pẹ́yẹ ń kó ọmọ sí. Lẹ́yìn lẹ́yìn ni ọmọ adìẹ ń tọ ìyá ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń lọ sí mọ́sán òyìnbó, ẹ bá wo fọ́nrán yìí. A lè sọ. Ọ̀gbẹ́ni Lékan Fábílọ́lá lè bi léèrè pé kí ẹ pa òwe tó ní ṣe pẹ̀lú ọmọ. Òwe mélòó rèé? Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá, mọ́kànlá, méjìlá, mẹ́tàlá, mẹ́rìnlá. Kò lè ní kẹ́ pa ju méje lọ àbí márùn-ún. Táyé Àṣàmúrè ilé bàbá ẹ̀ Lójúde Olúyọ̀lé. Ọmọ Àjíjà bí onígèrè ní ọmọ ọkọ̀ Bẹja nígèrè ó bàgèrè ó Bẹja nígèrè ó túgèrè ṣe. Àtètè jí ilé wọn lókè òjé, àìtètè jí ilé wọn lókè àgòdì. Ó dàbọ̀. Ẹ ṣeun.